Hello, it's okay. Aye, mojuba. Aye, mojuba. Aye, mojuba. Aye, mojuba. Saara aboju sakansakan gbogbo ọ̀nà abìnrin gbogbo mọ́lẹ̀. Adìyà fún ẹrú bá mi tí olórí ṣòwò àkàrà yẹyẹ lẹyẹ tọrọ àkàrà lọ́wọ́ ẹrú bá mi ọ̀fun. Yálẹ́lẹ́ bá tilẹ̀ àwọn ògùn gbogbo wa máa rìn gbogbo ìmọ̀lẹ̀ lẹ́kùlé ẹrú bá mi. Nígbà fi pariwo ẹrú bá mi o, aṣọ mẹ́rìndínlógún láṣọ ṣọpọ̀nà ọ̀kan láwọn ìlara. Àti ká máa aṣọ yín ní mímí bí kí ọgọgọ rúmọrúmọ apanimọ̀ àgùn olókìkí òru. Aye, mojuba. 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 Aye, mojuba.